Ok, let's go. Kò tí ìdíkè sọ fún yín, wọ́n sọ fún yín, kò tí ìtásíkò, ẹnu mi wọ̀. Bọ́lájí Olúkáyọ̀dé, mo rí yín o, ẹ kú àbọ̀. Mo ní gbogbo yín bẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi kí bàbá wa, ẹ dá Joseph Àpáta, wọ́n ń pè lẹ́wọ́n 2 years lónìí.
ọkọ ìyá àpáta ni o ọkọ ìyá rútu àpáta ìyá kọ́ mi ọmọ cell phone ọkọ wọn pé 70 years lónìí tó bá dilé náà máa pàdé ní hollywood ballroom ní silver spring ìrántí address mọ́ 21 kìíní kan international parkway rose ezekunme adekunle rose ezekunme adekunle mo kì í yí o ẹ kú àbọ̀ yé mo ríre gbà tí n bá ti ju orin yẹn sí after ká pé dr joel ọláyínká ayébẹlẹ kan gbàdúrà lọ sílé fún wa ní wọn wẹ́pẹ́ ìjọ ìrìn eléyìí my way. Wọ́n tún wá lè mú ìtì ẹ̀ lórí YouTube ẹjẹ́ ìdìpá. Wọ́n lè torí ẹ̀ kẹ́ láwọn òní gba fídíò wa wọlé kí a mọ̀ ti yọ́ èmi mọ̀ ti yọ ódà. Ẹ wọ́n lè blọ́ọ̀kì eléyìí ẹ fún mi. Mo rí rẹ̀ báwo, ó ṣe nílò rẹ̀, mo rí rẹ̀ báwo.